ó ṣògùn o, ikú ẹran, ó ṣògùn o, ikú ẹran, ó ṣògùn àrò. ẹran ó péyìn orí àjọ darí wálé. Bàbá ọdẹ, Yes sir. ẹ dákọ yín fọmọ Nàìjíríà. Ògúnmọ́lá Solomon Ògúntáyọ̀. Ògúnmọ́lá Solomon Ògúntáyọ̀. Nílùú wo lẹ ti ń sọ̀rọ̀ yìí? Ìlú Ọ̀yọ́. Nílé wo? Ní agbègbè Wínà. Wínà. Ní Ìyàjì. Nílé ọ̀dọ̀ yín. Ṣé ẹ kọ́ṣẹ́ ọdẹ ni? Mo jogún bá ní. Ẹ lọ́gàá? Bàbá mi náà lọ̀gá mi. Bàbá yín lọ̀gá yín. Ta ló gbébọn lé yín lọ? Bàbá mi náà. Níjọ́ ọ̀bọ̀n kọ́kọ́ dún lọ́wọ́ yín. Ṣé ẹ rántí ọjọ́ náà? Tí ìbọn kọ́kọ́ dún lọ́wọ́ yín. Mo rántí ìgbà náà. Ẹran wo lẹ fi pa? Mo fi pa òyó. Òyó. Ó dàbí òwìwí. Òyó. Ó dàbí òwìwí. Àdúpẹ́. Ṣé ẹ wá pa? Mo pa. Bó lẹ sí? Bàbá mi ò sí nílé lọ́jọ́ náà ni. Bí mo ṣe gbébọn nù. Bí mo ṣe kọrí sí ọjọ́ Sunday lọ́jọ́ náà. Ó tó di pàmùra ṣọ́ọ̀ṣì. Bí mo ṣe gbébọn nù. Bí mo ṣe kọrí sí kìnínní nù. Mo sì rí nígbà tí ń wo orí igi hùn. Mo sì rí tó bá bẹ́ẹ̀ tó ṣe mo bá gbébọn fún un. Ó bá di jù ńlẹ̀. Ẹ̀mí ò lẹ wá jẹ? Gbogbo wa nu ilé náà ni. Màmí náà ló ṣe. Lẹ bá rọra pé mọ́wọ́. Bẹ́ẹ̀ni. Òyó òun yóò dàbí ìgbẹ́ ẹ pé rin. Àbí bó ló ṣe rí? Inú mi kọ́kọ́ dùn wípé èmi náà pẹran. Èmi náà pẹran lónìí. Èèbà. Nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ ọdẹ, ẹ sọ ìrìn àjò yín fún wa. Láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí àwọn ìrírí yín lóríṣiríṣi ní sísẹ̀ntẹ̀lé tẹ́ wá dòní. Àwọn ìrìn àjò yẹn bẹ́ẹ̀ni ó pọ̀. Náà la fẹ́ gbọ́ gbogbo ẹ̀. Nítorí àkókò. Àkókò lẹ̀ náà ni. Nítorí pé ìfẹ́ tún sọ pé ìní lórí ọ̀fẹ́ láti jẹ́ pé ká tó jọ bẹ́ẹ̀ni èkíní lónìí ni. Bí mo ti dé yẹn mo ti tún fẹ́ máa lọ. Bẹ́ẹ̀ni. Bá a ṣe bẹ̀rẹ̀ àwọn ìrìn àjò yẹn nítorí àwọn olórí ọ̀fẹ́ àti lọ ìgbẹ́ iwájú. Ṣùgbọ́n gbogbo àwọn ìgbẹ́ ẹsẹ̀ kùkú nígbà náà ti gbó sí wà. Bí ìgbẹ́ Aburúmọ̀kù lọ́nà Olúwátẹ̀dó lọ́hùn. Gbogbo àwọn ìgbẹ́ yẹn wọ́n máa ń dájọ́ dẹ́ni. Àwọn ìgbẹ́ orí òkè. Àwọn ìgbẹ́ Òjòǹgbòdú. Èso àti àwọn bẹ́ẹ̀ lọ níwájú Olúwátẹ̀dó lọ́nà. Ṣé ẹ máa ń dẹná? Àdẹmọ́júmọ́. Ẹ máa ń dẹná. Bẹ́ẹ̀ni. Ọ̀yá ẹ kọ́kọ́ já mú ti ìdẹná yẹn ná àwọn tójú yín rí ní dẹná. Nínú ìrìn àjò nínú ìdẹná mi. À ń pe ibì kan ní ibi ọgbà ìjọba ni. Àwọn kìíní lọ́wọ́ gẹdú wà ń bẹ̀. Àwa máa ń pe àwọn ehoro kan ní orí òkìtì. Orí òkìtì. Wípé ehoro orí òkìtì là máa ń pè wọ́n. Ehoro orí òkìtì. Ìbọn tá a máa ń lò nígbà yẹn tí a ṣẹ̀ṣẹ̀ ń sọ wípé ká máa lòbó ní kátíríjì nígbà tó yá tó yẹ pé ẹlẹ́tù àmúmọ́. Ìbọn yẹn nígbà tá a ṣe Abẹ́òkúta wọn ti bá mi gangan wọ́n ṣèbọn. Ní ẹ̀rọ. Ní ẹ̀rọ bàn. Ìgbẹ́ yẹn tá a bá wá lọ ní gbogbo ìgbà ni. Kò sí àwọn ehoro yẹn bí ìgbà tí tata ń fọ́n láwọn ehoro yóò sì máa fọ́n. Nígbà náà. Nígbà náà. Tẹ́ ẹ bá wá gbé ìbọn tí òjú bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá fìbọn tẹ̀ wọ́n báyìí tí wọ́n bá ti dún ẹ̀ẹ̀kan tó rí ni yóò tún máa sáré bọ̀ wájọ́ yín yóò kàn tó dúró ni. Lẹ́bà tó fọ́tà míìsì. Lẹ́bà tó fọ́tà míìsì. Nígbà bá gbé wàhálà ibùgá ìbọn yẹn lọ́sọ̀ di ìbọn yẹn dá láàbò ara.
nígbà tá a yin ẹrẹ́ǹbọ̀n tí yóò ju bí ìlọ tá a fi tẹ̀ mọ́lẹ̀ tó wà ń ta pọ́npọ́npọ́n bọ̀ ǹjẹ́ ká fìbọn gbé báyìí bó ṣe pòórá nu bíbọn ṣe kánú. àìmọye ìgbà bẹ́ẹ̀ lọ nínú àwọn yìí tá a fi wà mọ́ rí wọn pa ni wípé ibì kan wá tó súnmọ́ bẹ́ẹ̀ ìtọ́ bá fẹ́ fún wa pa yóò fònà bẹ́ẹ̀. yóò fònà bẹ́ẹ̀ èyí tó bá ti fònà bẹ́ẹ̀. ikú ọ̀pá. ṣùgbọ́n lórí òkè kẹlẹ́pọ̀ kò rí òkè. níbi ìdí gẹdú náà la máa ń pe bẹ̀yẹ gẹdú náà ni pé ibi iná gbàjọba ni àwọn árántì ni wọ́n ní ibẹ̀ yẹn bọ̀tí àwọn gẹdú kan wà ń bẹ̀ táwọn wà ń bẹ̀ igbó sì wà ń gbà yẹn. bẹ́ẹ̀ni. so ó rò pé àwọn òkìtì yẹn òun ní sìn wọ́n. tí a fi rí wọn pa. ìgbà tí wọ́n bá wá ti fo títì tí wọ́n bọ́ sẹ́gbẹ́ kejì. bẹ́ẹ̀ni. tá a bá yìnbọn lọ́wọ́ kan ni ó ta. ìgbà yẹn lẹ tó lè pa. ìgbà yẹn la tó lè pa. ìbò tó lẹ dẹ. a dẹ àwọn gbó káàkiri ní ọ̀nà alẹ́ àrígbẹ̀yọ nígbè alẹ́. ìwòlẹ̀ tó lọ. a lọ ọ̀nà settlement. kí ló ṣẹlẹ̀ ńbẹ̀. ní gbogbo ọ̀nà ibẹ̀ yẹn àwọn ìrírí ibẹ̀ kò kèé ṣèlérí tó lè jù tọ́ níjọ́ kan a dẹ ìgbẹ́ lọ alẹ́ ẹjọ́ yẹn èmi àti ẹnìyẹn ń gbé ọ̀dọ̀ wa ni ó gbé sí abúlé lọ́dọ̀ wa ń gbà yẹn eléèdú ni wá sí èdú wá sí èdú ni ìgbàjọ́ máa ń dẹ́gbẹ́ òun náà yìnbọn a débẹ̀ kínní báyìí nígbà tá a débẹ̀ ó súnmọ́ etí odò à ń pe odò yẹn ní Sẹ̀kẹ́ tó lọ ọ̀nà settlement wọ́n Sẹ̀kẹ́ ìjára wọn àwọn bíi Olúfà ìrẹ̀kẹ̀ wọ́n sì máa ń wà ní ojú odò yẹn wọ́n máa ń wà lérí abẹ yẹn so nítorí pé gbogbo àwọn eré àyẹn nígbà yẹn igbó sì wà tó jẹ́ pé bí àwọn Olúfà yẹn gan wọ́n máa ń wọ́ wọnú ògùn tó jẹ́ pé tá a bá ń palẹ̀ àmọ́ rí wọn pàgbà mí mọ̀nàmọ́ná àwa lélẹyìí ni kí àwa lélẹyìí mọ̀nàmọ́ná àlélẹyìí ni àbí kíní ni lọba di gbìrà iná ké ẹ̀yìn bá mọ̀ bẹ́ẹ̀ ni nígbà tí iná ké nígbà débẹ̀ a sì rí arapa bí ọ̀rá tó jáde wípé bígbà tẹ́ pé ìgbẹ́ ti bá pé kíní sẹ́wọ̀n pé ibẹ̀ yẹn sì dí bí kíní gbà yẹn tá à ń rá pálápálá asáwò gbogbo bẹ̀ tì àárí o nígbà wá tó di àárọ̀ ọjọ́ kejì tá a débẹ̀ àgbòrò tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ lẹ́yìn bí ọ̀rá tá a ti rí òjú bà náà. níbo lẹ wá gbúrò ẹ̀ sí. àgbòrò kankan mọ́ dòní àárọ̀ yìí. kódà ẹ gbóòórùn bẹ́ẹ̀. àgbòrò kankan mọ́ wípé bọ́ yóò kú dànù tàbí nǹkan kankan àgbòrò ẹ̀. fẹ́bọ̀n wà bá a ní. ìtọ́rẹ̀ jáde lára rẹ̀ yẹn tá a sì rí pé bóyá pé kìíní bí nǹkan ihò kan tá a rí tọ́fẹ̀ bí ihò alákàn pé tọ́fẹ̀ wípé bóyá ọmọ rẹ̀ ní pé bóyá ọ̀rọ̀ wọbẹ̀ a tún gbé àwọn ihò yẹn wípé bóyá ṣe bá pàdé ńbẹ̀. àgbẹ̀gbà tó lápá tì la fi ńbẹ̀ mi àti ẹni tá a jọ lọ gbé. èwo lẹ fẹ́ sọ tẹ́lẹ̀. àwọn ìgbẹ́ tí tó lọ tó já wọn alẹ́ tó padà wá sí jojúmọ́. ti àwọn ìgbẹ́ ti alẹ́ yẹn ẹni pé náà mo sọ pé àwọn nǹkan tá a bá pàdé bíi kí akẹ́kọ̀ọ́ rí àwọn àpẹẹrẹ lọ́gbẹ́jọ́ kan àpẹẹrẹ náà ni wípé bíi kó tútù òwò dédé máa múyàn. bíi kó tútù dédé máa múyàn ṣùgbọ́n tó pẹ̀lú àwọn oore ọ̀fẹ́ tí a jogún láti ọ̀dọ̀ àwọn àgbàlagbà lọ́dọ̀ àwọn bàbá wa a ti mọ̀ wípé ó ní àwọn nǹkan kan tí wọ́n wà ní láyìíká yẹn. ibi tó tútù tí mú yẹn o kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀. àwọn ẹbọra kan wà ń bẹ̀ ni. tẹ̀ẹ̀dẹ̀ máa ń ra àwọn ẹbọra yẹn. àìrí wọn lẹ́ni bá wẹjú lẹ̀rú bà. sẹ́yìn ọ̀wẹ́jú. ìwẹjú. ẹni ọba wẹjú ilẹ̀rú ń bà. ẹ̀dẹ̀ wẹ gbogbo ara.
lágbára Ọlọ́run. ẹ̀dẹ̀ máa wẹ gbogbo ara ẹ wẹ ojú. àìwẹ ojú. sójú yín ò wá ní dọ̀tí. ẹ pẹ̀lẹ́. Yes sir. ìrírí yín mi. ní ṣé tọ́jẹ́ ti talẹ́. bọ́jẹ́ tọ̀sán náà. ìrírí mi kan tó bà mí lẹ́rù jù ní tọ̀sán. à ń pe orí òkè kan ní òkè aha. orí òkè aha là máa ń pè. ní agbègbè náà. ní agbègbè lérí ọ̀dọ̀ wa lọ náà ni. ó súnmọ́ Lálà, ó súnmọ́ Bànànkò. ọwọ́ ajá sẹ̀kẹ́ odò sẹ̀kẹ́ náà là máa ń pe odò yẹn. orí òkè aha. ní ọdún yẹn èmi nìkan náà ni mo gbébọn. mo lọ ọgbẹ́ bí ìyálẹ̀ táwọn táwọn ń tokú dé táwọn ń sọ pé ká wá nǹkan lọ. nǹkan ọbẹ̀. lásìkò ẹ̀rùn bí mo ṣe dé orí òkè igbó yẹn ń jó, igbó yẹn ń jó, wíwà sí ń jó. àwọn ọ̀yà yẹn wọ́n sì ń dáàbọ̀ bí ìgbà tí wọ́n wá tò tẹ̀léra wọn. wípé kínní mo wá ń wo èyí tó tóbi ń bẹ̀ kí n tó ń bọ̀ yẹ pé bẹ́lẹ́tù náà ni àgbẹ̀ kò ṣeé sáré yìn. bí mo ṣe ń gbìyànjú wípé kínní báyìí tí mo ṣe ní pé kí n nawọ́ ọ̀bọ̀n báyìí bí gbogbo wọn ṣe pòórá nù. gbogbo àwọn ọ̀yà ń pòórá. gbogbo àwọn ọ̀yà yẹn ìrí kankan mọ́ mọ̀ọ́kàn gbúrò ẹsẹ̀ wọn lọ́nú ni. mo tún lọ́ọ̀ tún wọn gé ìrí kankan yìnbọn tí mi kúrò nígbẹ̀ níjọ́. kíládé. kò fún wa ni. igbó yẹn ò fún yín. kò fún wa ni. igbó orí òkè aha. kò fún wa níjọ́ ni. bàbá bá rí bẹ̀ wá ní nígbà tí mo sá ṣe títí tí ìgbúrò nǹkan kan mọ́ mo bá gbéra bí mo ti bọ́ sójú odò ni. wípé kí n fòkè odò sọ́hùn. nígbà tí mo sọ ojú odò lọ ibi bọ́ sọ̀kẹ́rẹ́ bó ṣe kìíní bọ́yá rè. ibi igi ńlá kan báyìí mo tiẹ̀ ti gbàgbé orúkọ igi ìdúró ti pẹ́ díẹ̀ tí ń wọnú igi báyìí bí ìgbà téèyàn mú ẹja téèyàn ka mo bá tó ti gbẹ kò sí rùn. nínú odò. nínú igi kìí ṣe nínú omi o. níbi igi yẹn bíi. ṣé wọ́n ti gégi ni. wọn ò gé. igi tútù ọ̀nà rò báyìí ni. ọwọ́ abẹ́ǹdì bíi irú igi tó wà lẹ́yìn yìí. wọ́n wá níbi òtò dàbí pé kìíní bẹ̀ báyìí. àwọn kan ti gbẹ́ ń bẹ̀. mo tún rí ọ̀fọ̀ ọ̀rọ̀. tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bó ni ṣé ẹja ń fò ni. àbí tẹ́yẹ bá gbé kò ní kà. wọ́n dẹ̀ ti yan. wọ́n dẹ̀ ti wà lọ́fọ̀ọ́rọ̀ débi pé wọ́n ti fi ra náà. bí ìgbà téèyàn fi nǹkan ra náà. tí ò lè bàjẹ́. tí ò lè bàjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. mo wá ń sọ fún un pé àyè mọ̀ sí ẹ̀gbá o ìwọ tún ń kẹ́ja pamọ́ ni. ṣé odò yẹn lẹ̀ ń bá sọ. mo sáà ń bá igi yẹn gangan mo ń bá sọ̀rọ̀ báwọn. wípé mò ń dẹ́gbẹ́ látàárọ̀ bóyá ìwọ náà ló ṣe ẹ̀jẹun rí ẹran pa. mo wá tó fọwọ́ yẹ àwọn ẹja ń wò wípé sójú mi ń sú ni. mo sá kúrò ńbẹ̀. bàbá baálé abawa bàbá mi ò sí nílé lọ́dún yẹn. bàbá baálé abawa ò tíì kú nígbà náà. mọ́mì náà wà láyé. nígbà mo dé àṣé bí mo ti ṣèyàn borùpọ̀ náà jìn bọ́ tẹ̀lé mi dé tí a bà ní o bọ́ tẹ̀lé mi dé kinní ni o mò ń wọlé báyìí òtútù mú mi. ẹja yẹn ń kọ. ń kó. kó. wáyé. bọkàn fọwọ́ irẹ̀ wo ni àwọn ẹja yẹn ò tóbi tọ́ ẹ̀kọ́ bá tóbi ni. àwọn ẹja tó yan. tó yan àwọn ẹja yẹn ò tóbi tọ́ ẹ̀kọ́ bá tóbi ni ìbá kó. bí mo ṣe ń dé kinní báyìí òtútù yẹn mo sáré kó òtútù yẹn mú mi. ìsámọ̀ nǹkan tí mò ń ṣe mọ́. nǹkan tí mo kàn mọ̀ ni wípé àmì sá fún mi ní wípé wọ́n sábà ń wá epo. asáṣe ìwọ̀nba tí gbára wá ká. àmì lọ́ọ̀ pé bàbá baálé
nígbà wàá bá lédè ọdẹ sì làwọn náà ìyẹn sáwò pé ó ní nǹkan tó ṣẹlẹ̀ pé nígbó tó lọ tẹ́ẹ̀sì kó ẹja ní nǹkó but mo fọwọ́ kàn ẹ fọwọ́ kàn kí n sá mọ́ fa ọ̀rọ̀ gùn ọjọ́ kejì ni mo tó balance padà. ìgbẹ́ ṣàlàyé fáwọn bàbá wọn ní ẹ lọ kó ẹja. ìyìn sọ fún bá mi gan nítorí bá mi tí kú gbà náà ìyìn sọ kankan fún un. nídìí iṣẹ́ ọdẹ yìí nígbẹ́ ọ̀sán èwo tún ni. àwọn ìgbẹ́ ọ̀sán tá a lọ tó bá mi lẹ́rù jù ìgbẹ́ Aburúmọ̀kù ni. Aburúmọ̀kù. níwájú Olúwátẹ̀dọ̀ ìgbẹ́ wà gbá yìí ó súnmọ́ àdúgbò kan ní jẹ́ bẹ́ẹ̀ ni ó súnmọ́ Dógùn. Aburúmọ̀kù. wọ́n máa ń dájọ́ dẹ ìgbẹ́ yẹn ni ìgbẹ́ méjì ló wà níwájú Olúwátẹ̀dọ̀ lọ ọ̀nà Apẹ́pẹ́ lẹ́yìn ó fi bọ́ sí ọ̀nà Òdògùn ìlà máa ń dẹ ní gbogbo ìgbà yẹn. èwo ni ìgbẹ́ kejì. ìgbẹ́ ẹsẹ̀ Apẹ́pẹ́ náà kọ́ ni ìgbẹ́ Aburúmọ̀kù ìgbẹ́ Apẹ́pẹ́ so ìgbẹ́ orí ọ̀nà méjì sá ni wọ́n máa ń dájọ́ Aburúmọ̀kù náà. ní ọdún yẹn ṣe pé èèyàn máa ń pọ̀ nígbó. tó bá ti jẹ́ sálágo ni àbí tó bá ti jẹ́ ìgbẹ́ aláago ti jẹ́ pé ìgbẹ́ aláago gbogbo pé àwọn oríṣi irú wá ògìrì wá ni bẹ́ẹ̀ ni. àṣà dẹ́gbẹ́ tí ti àárín nǹkan kankan gbogbo àwa tá a wá láti ọ̀dọ̀ wa àwa rí àjò yẹn papọ̀ bá a ṣe rí òkìtì kan nù inú òkìtì yẹn tí à ń wo inú rẹ̀ báyìí a sáré pé ó dàbí pé ẹsẹ̀ bí mọ́lókò ni òbí kan ni o. ẹ̀ ń wò lọ́ọ̀kan. wípé ọ wọnú ojú ẹsẹ̀ rẹ̀ mọ́lókò. wọnú ojú ẹsẹ̀ yẹn. la bá gbébọn nígbà tí a jẹ kínní díẹ̀ bíbọ́ náà ṣe fù yọ nù. ṣé ẹ fẹ́ yẹn mọ́ nǹkan yẹn ni. a fẹ́ yìn mọ́ ògbó ni. ògbó ni. ògbó. gbogbo àwa tá a yí òkìtì nǹkan pátá láàrin ìṣẹ́jú mélòó kan tí jáde àrínà mọ́. tí. láàrin ìṣẹ́jú bíi 5 kò sẹ́ni tó rí kankan mọ́. kò tí ì yé mi. bá a ṣe yí ògbó yẹn ń bàn gbogbo àwa tá a jọ wà ń bẹ̀ bẹ́ẹ̀ni kò sẹ́ni ó rìnà rí nǹkan kan mọ́. ṣé ìfín ìbọn ni àbí tún kẹ́nẹ̀. ilé ìwé ti wulẹ̀ kéèfín náà ṣe èéfín náà wà pọ̀ tó bá wọn. débi wípé gbogbo àwa tá a yí òkìtì ọ̀gá ń po. nígbà tá a wá ṣe pé kíní tí ó tó bí ìṣẹ́jú mélòó kan tá a wò àrògbò mọ́ o. nígbà ojú yẹn là. nígbà ojú wa là. ẹ rí ògbó mọ́. nínú iná ọ̀gán yẹn. àbó ti sún síwájú ni. àwọn àdé ọ̀gán yẹn pátápátá àbá nǹkan kan bẹ́ẹ̀ mọ́. ẹ bá nǹkan kan bẹ́ẹ̀ mọ́. tá a fi wálé. ìyẹn lágbára o. ìrírí yẹn nígbẹ́ Aburúmọ̀kù nù. bẹ́ẹ̀ ta pẹ́ńpẹ́ ńkọ́. ìgbẹ́ tí apẹ́ńpẹ́ àsábà nírèrí tó lọ fà nírò tí gbé apẹ́ńpẹ́ ìdí ni wípé nígbà tá a bá ti lọ tá a tèsì tá a sì rí àwọn àpẹẹrẹ kankan tó lọ jù nípa lọ ọ̀gbẹ́ a sì padà ilé. ọ̀dà ìgbẹ́ wo lẹ lọ tí ẹ lè gbàgbé láéláé tẹ máa rántí ní gbogbo ìgbà ìgbẹ́ bíi ọlágbára o mo rán yín létí ni o tẹ ẹ máa rántí tẹ ẹ lè gbàgbé bí máa wá sọ́kàn yín látijọ́ tẹ ti bẹ̀rẹ̀ ọdẹ. láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọdẹ mo fẹ́ lè sọ wípé kò fẹ́ẹ̀ sí ìgbẹ́ kan tí mo fẹ́ lọ fájú ju èyí tí mo sọ lẹ́ẹ̀kan lọ pẹ̀lú tibi èyí tó ká ẹja sínú igi ńlọ́fẹ̀ jẹ́ ńtọ́fẹ̀ le jù fún mi nínú igbó. ìjọ wo nínú yẹn dùn jù ìjọ tẹ́ ti ń dẹ̀gbẹ́ yàtọ̀ fáwọn ètò ẹ ti sọ. ọjọ́ kan wà tí mo lọ ọ̀gbẹ́ ó jẹ́ àkókò ọdún ẹsẹ̀ pé aró oko yóò wà lé ọdún àwà lóko lọ́dún mo wà lé kò sówó kankan lọ́wọ́ mi
èmi nìkan mo wá padà sóko tó sì já sí ikú ẹ̀rọ. Mo wá mú ọkọ́, mo ní oko ẹ̀gẹ́ kan tí mo dá nígbà yẹn, ó súnmọ́ etí ọgbà ìjọba lọ́nà àbá ọlọ́dẹ. Bí mo wá ṣe roko díẹ̀, mo sá pátì, má dà lọ́wọ́ gan. Mo ní ajá kan gbà yẹn, ẹ̀fín níwà. Mo gbébọn lọ́wọ́, ìbọn tí mo gbé lọ́wọ́ gan, ìkì kan tó wà níbẹ̀ yẹn náà ni mo gbé lọ́wọ́. Bó wá ṣe di pé ó ń tó bí aago 6 ìrọ̀lẹ́ sí after 6 yẹn, mo sá kúrò ní oko, mo wá bọ̀ sínú ọgbà màálù tó jẹ́ àrántí ti ọ̀dọ̀ wa. Bí mo ṣe bọ́ bẹ̀ báyìí, mo sá rí pé ajá mi ń fò, wípé ajá ń fò, kí lájá ìyá wa ń fò, igbó ọ̀hún ò sì jù sùúrù báyìí lọ, àṣé akọ ọ̀gàlà ló wà ńbẹ̀. Ajá wà lẹ́gbẹ̀ẹ́ ohùn mi wà bí irú bí, kò ju bí irú ojú ìta lọ, pẹ̀lú nọ́mbà 2 ìbọn mi. Nígbà tí ń wọ̀ ọ̀kan báyìí, mo kàn rí gàlà ni ó sì yí ọrùn báyìí. Ó yí ọrùn. Ó wá sí ọrùn báyìí, ajá tí ń dalẹ̀ ẹrú lẹ́yìn ìní ń wò. Bí mo ṣe gbébọn fún un. Ẹyẹ bá sí ìbọn ró gbéra. Ìbá ń palẹ̀ aró. Lójú kan náà. Ìdùnnú mi bẹ̀ ni wípé lọ́jọ́ kò sí nǹkan kan lọ́wọ́ mi, kò sí nǹkan kan lé, kò sí nǹkan kan ní kinní. Kìí ṣẹran tí mo lè dá gbé. Mo sá pe àwọn tẹ́ gbé, ìlà àwọn èèyàn la sá fi gbé dé abúlé ńjọ́ yẹn. Nígbà yọ ìta fẹ́ há fáwọn èèyàn tán, àtàtà ìyókù. Ó jẹ́jọ́ tí ó mọ̀ mi jù wípé nítorí ọkàn inú mi ò dùn tí mi jáde lọ. Kìí sì sọ pé kìí ṣe pé ìgbẹ́ gangan ni mo lọ ńjọ́ yẹn. Mo lẹ wá lọ. Oko mo lọ. Mo kàn ní pé kí nǹkan rí bọ́yá rìn bí ọkùnrin kí n gbébọn lọ bọ́yá rọ̀kẹ̀rẹ̀ nínú ọgbà yẹn. Ìní Ògún fi sí tẹ́jọ́. Bẹ́ẹ̀ sì pàgàlà nù. Mo sì pàgàlà. Inú yín ó dùn gan jọ yẹn o. Níjọ́ nínú yín bàjẹ́ jù nídìí iṣẹ́ ọdẹ yìí. Ọjọ́ kan, èmi àti ọ̀rẹ́ mi kan, Olúwátẹ̀dọ̀ ọmọ bàbá baálẹ̀ Olúwátẹ̀dọ̀ nígbà yẹn. Ọmọ bàbá baálẹ̀ Olúwátẹ̀dọ̀ ni, ọ̀rẹ́ mi ni, àjọ máa ń dẹ́gbẹ́. Tó bá wá ti di ẹ̀kọ̀ọ̀kan lásìkò ẹ̀rùn, ni máa ń wá bá mi lábúlé ọ̀dọ̀ wa. Lẹ́yìn pé àjọ máa dẹ́gbẹ́, àjọ máa sùn, àjọ máa jí. Àwa bọ́gbẹ́ látalẹ́, tílẹ̀ fi mọ́, àárín nǹkan kan pa. Aago 7 kọjá kí n tó darí wálé lọ́dún yẹn. Láàárọ̀ kí n tó darí padà sílé. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, nítorí mo padà fílẹ̀ sí igbó ni. Irú ààrẹ ti mọ́ tẹ́lẹ̀, oníkálùkù ti gbé náà rẹ̀. Iná kámbáàdì oníkìní láàsì ló ń gbà yẹn. Oníkálùkù ti kó dà sínú àpò. Ilé mi sáfi wá ilé ń tèmi. Ó wá jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́. Bà yín lọ́kàn jẹ́. Wípé ládùúrú wàhálà tí mo ṣe tí ò sí nǹkan kan lé. Tí ò yọ. Tí ò sí nǹkan kan lé. Ọ̀dà. Ṣé ọdẹ yìí nìkan lẹ ń ṣe? Iṣẹ́ ọdẹ nìkan kọ́ mi ń ṣe. Iṣẹ́ mi wo lẹ tó ń ṣe? Medicine seller àti oògùn òyìnbó. Ẹ tún kọ́ èèyàn náà. Bẹ́ẹ̀ni. Àdúpẹ́. Bẹ́ẹ̀ bá wá ayé ìgbà mí náà ńkọ́. Téèyàn bá táyé wá. Ẹ tún sọdẹ yìí. Ń ṣe o. Ń ṣe o. Nítorí pé bí òṣè sígbó tòsí mọ́ yìí, ń lọ jẹ́ kí
káwa tá a lè táì lọ ọ̀nà jíjìn tẹ́lẹ̀ ńlọ́jọ́ rẹ̀ wá. ẹ ṣe ọdẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ńlọ́jọ́ rẹ̀ wá. Ọlágbára o. Kí ni gbàgbọ́ yín nínú egbòogi táwọn ọdẹ máa sàn? Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kúnrẹ́ ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ìgbàgbọ́ mi ni wípé nítorí pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ohun gbogbo ní ṣíṣe. Ìgbàgbọ́ mi ni wípé gbogbo nǹkan tá a bá kó jọ náà iṣẹ́ ọwọ́ ta ni? Iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Ìgbàgbọ́ mi ni pé kò sí láburú ńbẹ̀. Ọdẹ ò lè má ní àdé. Ó di dandan. Bó ti wulẹ̀ kó kéré mọ́. Bẹ́ẹ̀ni, irú àdé wo lẹ̀yin máa fi pẹ̀ràn? Àwọn bàbá wa mọ́nímọ́ní, bàbá wa mọ̀yànmọ̀yàn, tẹ̀m̀pọ́ mi ké là wa. Wọ́n ń sọ ẹwà èdè kan, ẹwà èdè ni o. Nítorí àwọn àgbàlagbà ni wọ́n ní gbólóhùn lẹ́nu. Wọ́n ní ewé náà kì í jọ́de ọpẹ́ nígbó, èsìsì kì í jọ́de ọ làgbẹ́ jìnnà. Èmi lágbájá ọmọ lágbájá kí n mọ́ làgbẹ́ jìnnà lénìí o. Kí n fi pẹ̀ràn. Kí n fi rẹ́ran tèmi pa o. Lẹ́ẹ̀bà fi Báwa mú kinní o. ẹ fi wọ́bọ̀n. Á fi wọ́bọ̀n. Gbogbo ewé tẹ́ pé lẹ́jà lẹ́wà pé ọ̀fọ̀ sí. Láàfi gbólóhùn ẹwà èdè Yorùbá láwà fi sí. Nítorí ẹ̀yin àgbàlagbà ilẹ̀ ní gbólóhùn. A máa fẹ́ kẹ́ ẹ kọ́ wa ní àájò Yorùbá bí ẹyọ kan tí àwọn tó ń gbọ́ yín tí wọ́n fi mọ̀ pé ọdẹ lẹ gbé wá lóòótọ́ ńlọ kọ́ wa lájò báyìí. Ohun kan tí mo kàn fẹ́ sọ náà ni wípé tí ó bá ní nǹkan míì nínú, a máa ń pè nǹkan kan lárùn gbajúmọ̀. Àrùn gbajúmọ̀, àtọ̀sínù. Àtọ̀sínù. Ẹni tí ó bá ní tó bá ti fura pó ti torí ó máa ń ṣe pàtàkì kéèyàn tètè kíyèsára. Ó máa ń ṣe pàtàkì kéèyàn tètè kíyèsára. Nítorí téèyàn bá tètè kíyèsára tó bá ti pẹ́ lára. Tó bá ti pẹ́ lára. Ìtumọ̀ di nǹkan mi. Bẹ́ẹ̀ni. Kò ní tètè mu mọ́. Ó ti yé mi. Téèyàn bá mú ewé ìyálóde funfun. Ewé ìyálóde funfun. Téèyàn bá gbó. Gbígbó téèyàn bá gbóhùn, èèyàn lè gbó tó dẹ̀ tó jẹ́ pé bí níjọ́ kejì kéèyàn bẹ̀rẹ̀ sí í mú. Èèyàn gbólẹ̀ lónìí kò ní mú ńjọ́ náà. Ó lè má mú lójọ́ yẹn kó jó dijọ́ kejì kó mú. Kó wá máa gbó lẹ́ẹ̀kọ̀ọ̀kan báwọn kó máa mú. Lágbára Ọlọ́run gbogbo ẹ̀ ni ó tọ́ dànù tán. Àtọ̀sí yóò kó lára ẹ̀ kò bá ti délé tútù. Kò bá délé tútù ní ìsinyìí nítorí pé àwọn ọkùnrin tètè máa ní ìmọ̀lára yẹn. Ó lè wà lára obìnrin láàrin ọdún 10. Bẹ́ẹ̀ni tí obìnrin ó sì sọ pé kò sí ìrẹ̀kan lára òun náà ni nítorí pé kò ní mọ̀. Bẹ́ẹ̀ni. Tẹlifóònù yẹn ń kọ́. 081 6405 4968. Lẹ́ẹ̀kan sí. 081 6405 4968. Ẹ ṣeun.